Iwure Orisa Aje. Oración para llamar a Orisa Aje. Eribo ya ayagbo ayato. Ojolo palakpa. Odiamugun Iwure. Adifa fun Aje. Tinlore lale nile fun. Ebolagbo ni ose. Osi bebo ni be orugbo. Aje lola nile fun. Ile fun nile Aje. Aje lola nile fun. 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 Nile fun monile Aje. Aje lola nile fun. Ogbo ato. Ashuri gwere bofun. Pa Orisa Aje.